meje ajo se yun mi kupo e je n wa se keta salamu aleikum eyin ore meje ajo se yun mi kupo e je n wa se keta e ma ku dede akoko yi se wa dada ore meje bi omo iya oju yin dan mariam loruko temi tawon obi so mi awon to mo mi a tun ma pe mi ni akiki mo ti lo silu meka bi e mefa bi meje olowo o lawon to bi mi emi kan sise lowo won to merin mo nru mo tun ti kole e je ki mo yin ka mora wa o ka jo mi a se ki fi level ti mo wa se yin lore nla o sori ajo se yin hun mi pupo e je wa si keta. Ore awa dun o dara gan tinu tinu la wa fi nbara se ore awa dun o dara gan tinu tinu la wa fi nbara se amina wa baba to sa loju mi nibi ejo wa ju ti mo wo yi mama fani mora anti ojoju are wa kan ti mo ti riri nigba kan inu mi a dedun gidi gan ti n ba le mo yin tenu ko wu mi ki mo yin dele ni anti mo fe kayin gan omo mi e o si mo pe mo yan gidi gan te ba le mo mi oju ki ra re wa ko ma ki Roda ko jo pe mo mo yin rara oju yin o ti e joju ti mo mo ri ṣugbọn ko buru ke mo mi ati pe kini risi gan te fe fi mo mi o oro ta ni ki ba le mo gbo ta n bo fun ta lo fe pari e bo baya e fun mi ni number kan ti mo le pe yin si bo ti n ba ti pe yin Bukola loruko mi Abdul Kebi Omalayode Alaremu boya e gba number ti mi gan Kiki wo, ani Maryam wo, se ki se isi mo mo, abe yi ta won ni, ko je ri be, sugbon ko ba je be o.